Jungle. Audio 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 Jungle. Ẹgbẹ̀dínlógún. Gàdá fún ọ. Ẹ sì lẹ́ẹ̀ ní nǹkan kan. Ẹ wo àṣìrókò láwọn ò ní nǹkan kan lọ́wọ́. Ẹ má jẹ́ kí wọ́n joyè adánidúró ní gbèsè. Ẹ jẹ́ kí wọ́n lè kàn máa bá tiwọn lọ. Káàbọ̀ sì máa bá tiwa lọ. Bàbá wọn ọ̀dọ̀ ń kọ́. Àwọn ọ̀dẹ̀sẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ jẹ́ ká pa àwọn eléyìí bàká lè mọ́ fà jèrè. Bàbá ẹ má dán ilé ìlú. Ṣé ẹ rí bó ṣe wà yìí? Wọ́n ní kankan lọ́wọ́. Bàbá ní apamọ́ akọ̀pamọ́ dànù ní ẹ̀yà máa lọ wa. Ìwọ̀n tààtà yànyàn. Orí mi ò ní balẹ̀ ọmọ yìí bẹ́ẹ̀. Ọ̀nà pọ̀ lẹ́rù. Ó sọ ọmọ kò sí ní àwọn sọ ọmọ kò sí nìkan.
ṣùgbọ́n ìdí ò ní balẹ̀ kó mọ̀ rí nǹkan. bàbá o. ẹja lọ. Adieu. Má ṣe báyìí. Adieu. Ṣé ẹnìkan kan obìnrin ni? Bàbá, kábíyèsí ti rán ni wá látààfin. Wọ́n sì pé tẹ́ bá ti dé ní wàrà ṣẹ̀ṣà kẹ́ fojú kan àwọn láàfin. Wọ́n ní wá láàfin. Bẹ́ẹ̀ ni bàbá, wọ́n ní kẹ́ ẹ yọjú sáwọn ní wàrà ṣẹ̀ṣà. Èèwọ̀. Ajá wọn ti forí kòkó kàn lọ́mọ. Ológì ni wọ́n ti lọ rè jẹ lójúbọ èso tí tọ́nu gbéná wọlé fún wọn. Wọ́n wá wẹ́ tí ó gbà wọ́n lẹ̀. Ó ṣe wọ̀. Ojú tó bá rò wọ̀ ní fọn náà. Ẹyọ. Àwọn náà ni wọ́n ojú wọn tó tí ẹ fọwọ́ wọn fà. Èmi ò láàfin kankan dé o. Bí wọ́n bá wá retí mi tí wọ́n bá rí mi tí wọ́n bá tó gbóṣẹ́ wá tí n bá wà ní ẹgbẹ́ òun sí mi. Ẹ gbọ́ ẹ má ṣiṣẹ́ mi jẹ́ o ìyá ìkan tiẹ̀. Wọ́n bẹ́ yẹ̀ wò. Owó tó wà padà. Àwọn ni mo tajà. Ọ̀tajà láwìn ká dà fún ọ. Nígbà tí wọ́n tajà láwìn kí ló fẹ́ ká jẹ. Ìyẹn ló túmọ̀ sí pé ebi ní pamọ́nàmọ́nà kú, ebi ní bàbá rẹ̀. Kọ́ dà fún bàbá rẹ̀. Kóró gbalẹ̀ ẹnu rẹ̀. Ọwọ́ pálábà rẹ̀ ṣèbí lónìí. Ọkọ mi lónìí ọkọ kú. Báà! Aṣòrókò ikú pa ọ́ lónìí. Padà. Níwájú àwọn àbórí ẹ̀ ti yí. Ṣé kò mọ̀ pé lọ́jọ́ tá a pínlẹ̀ fọ́sà? Ọlá la pín kẹrin, odò la pín kan níbínú. Ìdí wẹ́wẹ̀wẹ́ la pín kan olú ọ̀dọ̀fin. Èmi olú ọ̀dọ̀fin ọ̀rẹ́. Padà ó tó ìjà tí mo ti ń jẹ yẹn. Ọlọ́gbọ̀rọ̀ kò dá lásọ rí. Ọlọ́gbọ̀rọ̀ ò dá lásọ rí. Bẹ́ẹ̀ni. Ìjà tí mo ti ń jọ kà. Olóògbòrò fẹ́ wọn dá lẹ́wọ̀. Bẹ́ẹ̀ni. Ìjà tí mo ti ń jọ orógbó. Ògbólógbò babaláwo ò lè béèrè. Ìjọ mo ti ń jalè kí ṣé mo dẹnu ọ̀nà rẹ. Èmi ọ̀sàkẹ́ wá ṣẹ́tọ́ sí ìwọ̀n òbí ọ́. Mo látẹ̀lé owó mi ọ̀tún ìbà. Àtẹ́lẹsẹ̀ òsì mi ìbà. Ẹ̀yin àpapọ̀ ẹlẹ́yẹ mo ní sọ̀rọ̀ kò gbọ́jọ́ kú lónìí. Ẹ bá ń sọ fún pé gbọ́jọ́ kú. Torí kọ́sẹ́kọ́sẹ́ ni tì lákọ̀ọ́sẹ́ sọ̀rọ̀ kò gbọ́dọ̀. Mo náà fẹ́rẹ̀ lọ́sọ̀. Abọ́lẹ̀ kílẹ̀. Ọkọ̀ akọ́lọ́mọ wọ́n yọ. Ẹgbẹ́ ìmú rẹ̀ rẹ̀ dúró. Wọ́n lọ. Ọ̀sẹ̀ dúró. Obìnrin mi yọ. Ẹ̀kún ọkọ̀ òkè. Bẹ́ńdọ̀ bẹ́rọ̀. Ìdò bẹ́rọ̀ sí. Ara wájú ẹgbẹ́. Ẹrù ẹ̀yìn ẹgbà. Kò ṣe dúró. Ó jẹ gbogbo olùsọ̀rọ̀ kọ̀ọ̀rún. Àkúdú fún yín lọ́dọ̀ ọ̀run. Àṣàkẹ́ o. Obìnrin mi iná. Ẹ̀kún ọkọ̀ òkè. Bẹ́ńdọ̀ bẹ́rọ̀. Ìdò gbọ́dọ̀ sẹ̀. Ara wájú ẹgbẹ́. Ẹrù ẹ̀yìn ẹgbà. Àṣàkẹ́ o. Mo jẹ́ ẹ̀yin ọmọ mi. Nǹkan ò ní sẹ̀mí yín. Àṣẹ. Ajẹrun. Ìyá wa ọkùnrin lẹ́ ń ké sí. Wọ́n rán sí ọ̀dájú. Ìyá wa iṣẹ́ tí mo mọ̀ jẹ́jú láyé mi nu ìmọ̀ṣẹ́ mi jẹ́. Bẹ́ẹ̀. Ẹgbẹ́ kò mí. Èyí bára pàkìtì. Èèyàn lélẹ̀ yóò bẹ́ẹ̀ pọ́gí. Kó wá wọ́ sùsù. Kó mọ̀ dẹnu kọ èmi Àṣàkẹ́. Ó dẹnu kọkú. Bẹ́ẹ̀ni. Ó dẹnu kọkú. Ajẹrun dàgbàsókè. Ó yá mú èpògi rádaràda tó kára rẹ̀ kéèyàn. Mo lọ bó pinrọ́. Kó síjú sọ́ọ̀rùn fún wákàtí méjì pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìyá ni kò fi jẹ́. Báwa yá. Kókó fún lára rẹ̀. Àṣàkẹ́. Ìyá mi ló mi níṣẹ́ tí mo mọ̀ jẹ́jú láyé mi. Obìnrin bí iná.
ìyá wa ó bínú tán tí ẹ ti bá bó ti ṣe wà olórí ìbò àti fẹ́ ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ìyá wa. ọ̀rẹ́ mi àti sórí ọ̀nà ìta lọ́nà tó ṣàkóso àyà mi ń já bẹ́ẹ̀ ni ọkàn mi ò tún balẹ̀ bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi ọjọ́ òun kò tiẹ̀ fẹ́ lọ rárá. abẹ́ ẹ̀ máa gbọ́ ọ̀rẹ́ mi àdùfẹ́ ìwọ ò gbọ́ táwọn àgbà sọ̀bọ̀ kan ni ẹni mọjọ́ ọ̀wọ̀ òun ló mọjọ́ ọkù. òdodo ọ̀rọ̀ ló sọ ọ̀rẹ́ mi Elédùwà kú jàrí ti wá ṣe. àṣẹ o. àpèké ọ̀rẹ́ èmi ló dé tó mi kanlẹ̀. ṣé ò wá tó rò ọ̀rọ̀ wọn adigunjalè lúwa bá a ti ń pa àwọn ni wọ́n ń gbà lọ́wọ́ wa ọ̀rọ̀ wa dàbí ẹni tí ń yíká sẹ́yìn ìgbà. èmi ló dé. sórí ọ̀rọ̀ wọn adigunjalè tó mẹ́nu bà wọ́n. bó bá délẹ̀ tán yìí bẹ́ẹ̀ dá sí o tí wọ́n ti gbàgbé ni wípé ògiri létí ènìyàn ní jẹ́ bẹ́ẹ̀ o. ọ̀rẹ́ mi bá a ti ń sọ lọ ní ọjọ́ yẹn. Adùnní sórí nígbà yìí kò bà ní parọ́ fún ẹ̀ léètọ́ rí mo nífẹ̀ẹ́ o. lórí àyìnlá ọ̀rẹ́ mi má parapọ̀ jẹ́ káwọn ọlọ́mọ ọjọ́ lára rẹ̀ tún fẹ́ rẹ̀ gan sí. ó bọ̀ pé kò mọ bọ́ ṣe máa ń búgà. ó bu o kíní yìí pọ̀. jẹ́ kí n ṣe bébélé bí bàbá ṣe rán mi. má fi ní àyà tó sórí ohun mò ń wíre pé gbogbo àbáwá ìṣètò tí kò rí bí ní ìwú mi ó ìwọ nìkan ro ohun mi torí pé ó rẹwà pọ̀. ẹ̀rí ṣé olúwa àyìnlá àbíkí náà ń pè ọ́ gbúrò Elédùmarè ara mi ìdùn àṣọ orí ẹ̀ ti dà tí ẹ wà dúró ná wo mi o kọ́kọ́ kásọ ti sẹ̀rí àkásọ kó wo bí mo ṣe fún kọ́ tiẹ̀ kọ́kọ́ wò mí ná yọ torí mo bù ẹ báyìí nísìnyí o kó sáṣọ dàbí kìkì àlùbọ́sà amúkáwé tó ní tẹ́jà jàǹjà ìyàjẹyẹ àlẹ́ àlẹ́ yìí yọ bí n bá tiẹ̀ wà wá sọ yìí pé mo fẹ́ lọ ọkọ̀ jẹ́ ìbéèrè ò pàgbà ká ní òjẹ́ gbọ́n wọ́n wá wọ́ mi ṣoṣù kan wọ́n ní mú kọ́ wálé o kọ́ wálé lẹ́mìí kúkúrú bíi tiẹ̀ ní mú wálé. lè ṣe lẹ́mìí kúkúrú. ìwọ ni. kò sì ní dáa fún ọ kò sì ní bẹ́ sọ fún ọ ọ̀rẹ́ tèmi lẹ́mìí kúkú ìwọ ló sì fa àyìnlá ìwọ ló fa ìwọ ni ní òtó wo ni àbí wòyàn ni òtó wòyàn ní kínní. ẹ jọ ìwọ kúwọ bèrè wọn náà wò lára yín o bàbá tiẹ̀ wà ní kẹrọ tó wá fẹ́ wá kan ní ó pa ó yọjú bíi ti gbin yín wà ní. ẹ jọ o mo lè ti ẹ jọ mo lè ti mọ mo wá owó mi ò rí ọ àṣé wọ̀nyí ló wà. bó bá rí ohun tó sọ ó jẹ́ fi tiẹ̀ ṣe tiẹ̀ òpó àwọn òpó ní òṣì. rádaràdà ẹran òfò àwọn tí ò yẹ kí wọ́n jẹ́ náà padà jẹ́ gbẹ̀yìn orí làkàfò olórí ibú ọjà tó ti wá òbóye dàbí ilé tí ò da ayé rẹ ò sì ní dà pẹ̀lú ọ̀rọ̀ tó sọ. akọni irú ọtí yẹn ti pọ̀ jù ṣebí wọ́n ro pé kì í jẹ́ ìgbádùn òun lóbìnrin gbà fún nígbà yìí o ti wá sọ̀rọ̀ burúkú lẹ́sẹ̀ yìí o ti lọ yìí báyìí sáà ṣe máa ṣe. ṣé ẹni mo sì ń ṣe àyílá o sì nífẹ̀ẹ́ gidi kókó. àmọ́ bá ti mú ẹbọn òun tó wá sọ nǹkan kan ìyá mi lẹ́nu ṣé lóòótọ́ ṣé lè kókó rẹ̀ mi láàánú mo mọ̀ ronú báyà. ẹ̀yin ọ̀rẹ́ mi gbogbo tẹ̀ ń sọ látòkè kò yé mi o. Àbẹ̀kẹ́ nígbà tó kì í sọmọ wọn. ó sú mi o òpí ò yí ọ láti bí ọ̀sẹ̀ kan lẹ̀ àárí ọ àbí àgẹ́nì rẹ àjọ ń roko ni àjọ ń rodò a sì rí ọ. ẹ̀yin méjèèjì ṣé sọ pé ẹ mọ gbogbo ògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ìlú wa yìí ìjà lẹ́nìí ògbòdìyàn lọ́la ìyá mi sì ní gbọ́dọ̀ bóde. àrà ńlá àwa tí ìyàwó ara wa lọ sóko àwọn táwa jáde ń kọ. èmi àtàkẹ́ ẹ dákun lórí ọlọ́run mo lọ́wọ́ tí ń sùn sílẹ̀ rí ìbúra sí kẹ́rin gbogbo ìbàdógún máa ń gùn sọ lórí ibi ìṣòro àbẹ́ ìlú kan ti yẹ wò ẹ dákun kúrò ẹ̀ mọ́ lóògùn mo ti mọ̀ ẹ́ mọ́ lóògùn. bẹ́ẹ̀ni rẹ sàn sódà
lágbára tó yá mi. lẹ́kùn tó lọ lọ́hùn ìyá rẹ̀ lágbára Gidi gan. sáyé ní àná rẹ̀. Ẹ wo ìyá mi ò jẹ́ ká mọ̀ sọ̀rọ̀ wà ní jẹ́ta fún àṣàkẹ́ ní ẹ̀wọ̀n. Lẹ́ ò abiyamọ. Mo pé o kú ọ̀rọ̀ ọmọ. Ọ̀ ní fojú sí kọ́ ọmọ rẹ̀. Bó o ní nǹkan tí mo fún ọ sọ́ọ̀ ti lò bí mo ti ní kọ́ ọ lò. Bó ṣe ní kí n lò náà ni mo lò ìyá wa. Bó o wà lára rẹ̀. Ìyá àwọn ó ṣe díẹ̀díẹ̀. Ọ̀dà olójú. Bẹ́ẹ̀ ni ìyá wa. Yọ̀ọ̀bà lára mi. Àṣẹ o. Ọ̀dà. Bó o bá ti délé, sọ́ọ̀rí kìíní tí ń bẹ ní o báyìí, kó o fi pálá tó ń dẹ́sẹ̀. Kó o wá fi lára balẹ̀, kó o jó sùn. Dákun mọ́ darun mọ́ lódì o. Gbogbo ìgbàkúgbà tó bá tó tají, ìwọ náà ó rí i pé gbogbo ara rẹ̀ ó nà, ara rẹ̀ ó sì balẹ̀. Àṣẹ o. Gbogbo ìgbóná tí gbóná yóò wà rẹ̀ lára rẹ̀. Àṣẹ ìyá wa. Kárí. Bọ́lọ́mọ bá pọmọ náà ní iṣẹ́ o. Ìyá mi ẹbẹ̀ ni a jẹ́ kí wọ́rí tirẹ̀ pé o. Ìrùlẹ́jà fi ìpamọ́ tirẹ̀ lódò. Adélébẹ̀rẹ̀ àrìnà kórè àkóyá ibi o. ìyá wa ẹ kí iṣẹ́. Arákùnrin pàtàrọ̀ ìlú wọ́ọ̀dù. Dákun bóò ni arákùnrin ti bẹ̀ sí ọ. ìyá rẹ̀ ló gbóyún lẹ́tí mi jà. àwọn ra gbúdọ̀ lọ. Mọ̀lẹ́bí mi ó là mọ̀lẹ́bí mi olókunú dáadáa. Mo rí pójú oore kò sì lábùkù kan lára. bẹ́ẹ̀ni. Àmọ́ sáà ṣe wá bí n bá fi ẹnu mi bí báyìí bá yín sọ̀rọ̀ mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ṣùgbọ́n bí báyìí gbé òbí fún yín jẹ ẹ jù ú gbó nítorí pé bó ti wà yìí ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́bọ bẹ́ẹ̀ sì ni kò gba ètùtù bí n bá pẹ́ kó lọ lè méwúrẹ́ wá n wọ́n pàjẹ́ lẹ́ẹ̀dẹ̀ mi nì àbí bí n bá pẹ́ kó lọ lè má gùtàn bọ̀lọ̀jọ̀ wá pé wọ́n fi tètùtù mò ń parọ́ fún yín jẹ ni o nítorí pé ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́bọ kò gbé tutù ẹ̀gbọ́n ìyá rẹ̀ ní tẹ̀lé àti kó kó ọ̀nà ìlú yìí pátápátá. ẹ dákun ìyá wa ẹ bá wa nǹkan ṣe sí ìlú náà kò rí ìyá rẹ̀ sọlẹ̀ sí àti bàbá rẹ̀. èmi kò lè kó nínú ìyá mi ló wà ní. òótọ́ ni ìlú ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ni ìlú iná sì fi rẹ̀ sọlẹ̀ sí. àmọ́ bó bá kó ọ̀nà ìlú yìí ó ṣeé ṣe kó bá aláwo orí pàdé bẹ́ẹ̀ ni ẹjọ́ kó ọ̀nà ìlú yìí. mi ò gbọ́. ìyá mi náà ṣépè yìí. ó wúre fún ọ ní ìwọ ògbọ́n gbogbo ìpátákó sí ara ìyá rẹ ò yá ó wà lórí ìdìbò lóòrùn ránṣẹ́ sí ọ ó kọ tí ó gbọ̀n yìí sọtọ báyìí. ìyá mi kò jẹ kúre o. kúre ẹni tí ó dá lé ò tí ì tán àlọ́ ẹ̀kọ́. ojú wọn báyìí ẹ̀yin wà láyé wọ́n pé inú ìlú yọ̀ bí yami sí kí n kú òlì bẹ́ẹ̀ ọdún wa gbé yami tún ṣe pé ẹ̀yin náà wo wọn nígbà yọ̀ ń ṣe pé ẹ kò lè pè kọ́ má ṣe pé mọ̀ èmi kò dá o. eléyìí tí o dá o tí ì tán àbẹ́ẹ̀kọ́ òkú ọ̀run. àwọn ẹ̀jẹ̀ èkúrú kọ́tọ́ ọdún gbọ́wọ́ rẹ̀ sínú àgbo sọ ara rẹ̀ lọ sọ ara rẹ̀ gidi kélédùwà náà sọ. ẹ ṣeun ẹ ní dààmú. àṣẹ o. ìfá ọmọ àti ìlẹ́yìn. àwíṣe àfọ̀gbọ́. ẹjọ ṣé ẹ kò ní mí mo lè kú rẹ níbẹ̀ kó nínú ìlú mi. wọ́n sọ̀rọ̀ pé mo ṣe wọ́n tọ́ tó tán tí ó tán. òun abẹ́gẹ́ lọ́dọ̀ tirẹ̀ òun abẹ́gẹ́ mo bá yín bù. ẹ pa ìyá wa Àṣàkẹ́ o. ìyá wa o. obìnrin bí ọkùnrin. bẹ́ẹ̀ ni ìyá wa káàkiri o. ìtú ìyá pa lánàá ìyẹn tó jọ mí lójú o. inú ìlú wa wà yìí inú ìlú wa yìí lẹ́yìn Elédùmarè. ìyá wa ló kù. kẹ́wì. ìyá wa ló kù. ìyá wa ìdọ̀bálẹ̀ rẹ mú wa. ìkúnlẹ̀ mi. ẹ ṣé o yá mi. ẹ̀jà lọ. àwọn orí yín bá ìyá wa o. ìyá rè ìyá wa gidi rè. Báyìí fẹ́ wẹ́wẹ́wẹ́ wọn ọ̀jọ̀ kan lè bá gbàgbé ẹ̀jẹ̀ àlọ́.
Àyìnlá. Akọni. Ọ̀rẹ́ mi. Mo ti wà níbi ìgbà àjò, mo ti ṣe díẹ̀. Ọmọ kó wà mẹ́rin. Àyìnlá. Yorùbá bọ̀, wọ́n ní kákárí bọnú, wọ́n ní kò dá nǹkan. Àyìnlá. Akọni. Ilẹ̀ ibì kan ò bá gbé ní ilẹ̀ ibì kan là á kọrí sí. Ó ṣe pa gbogbo rẹ̀ pọ̀ kó o fi mọ̀ sójú kan. Àyìnlá. Akọni. Gbogbo rẹ̀ pọ̀. Akọni ọ̀rẹ́ mi. Akọni. Àyìnlá mò ń dá ẹ lóhùn. Mo yọ pé kí n ṣe yẹn ó lè pọ̀. Nígbà yìí mo wà nílùú ìlú yìí gbogbo èèyàn ti mọ̀ mí ọmọdé mọ̀ mí àgbà mọ̀ mí. Ẹ wá pé kí n kú òòlì bẹ̀. Màá lọ sí ìlú bòmí. Ó lé o, n kò lè ṣe o, torí n kò mọ ọmọ abá níbẹ̀ o. Kò ní lè mọ́ wa lágbọ́rọ̀ Ọlọ́run. Àṣẹ o. Ibi tó o sì ń kọrí sí, ó sì bójú rere lójú àpàdé náà. N kò pé mo lọ o, èmi kò lè lọ o. Àyìnlá àfi kó lọ. Ó lè tẹ̀lé ọ lọ ni. Àmọ́ wọn mọ̀ wá yọjú sí bó bá ti débẹ̀. Akọni, nígbà yìí bá kúrò ní ìlú ẹ̀sẹ̀, ibi yìí ń kò mọ yìí mo lọ, màá kó màá lọ. Níbo mo fẹ́ dé sí? Ìyà yẹn má pọ̀, ìyà yìí má jẹ mí yà pọ̀ jù. Nígbà yìí bá kúrò nílùú yìí ọtí mọ̀ mí dáadáa. Màá wá lọ síbi ikọ̀ tí mọ̀ mí. Ìyà yẹn á pọ̀ o, ìyà yẹn á pọ̀ o, ebi máa pa mí gan o. Ìyà yẹn á sì pọ̀ lóòótọ́. Béèyàn bá lọ sílùú aláìlára. Elédùmarè ó sẹ ikú. Àṣẹ o. Elédùmarè ó sìn ọ lọ. Àṣẹ o. Àmọ́ ní kò pé mo lọ o, kò lọ o. Àfi kó o lọ. Mi ò pa láṣẹ fún ọ, àfi kó o lọ. Ìyá wa. Ẹjọ́ dàda ọmọ kábíyèsí ni wàá fi sùn yín. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé dàda lọ ránṣẹ́ kúlẹ̀ dèmí lé ni? Ṣé ẹ sì mọ̀ wípé ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ̀ òun ló jẹ́ ń wá fẹjọ́ rẹ̀ sùn yín o. Ọ̀rọ̀ dàda lọ wá pọ́nlé tó bá wọn. Ọ wá sọ́dọ̀ tèmi náà lọ́mọ burúkú kínní bíi egbére òun tí ń lé fùrù kọ̀kọ́ tó lóun bọ̀ òun ò tí ì dé. Sọ̀rọ̀ rẹ̀ wá yẹ kó yọ ọ lẹ́nu ọmọ bíi egbére òun. Wo ẹlẹ́kọ̀ọ́rùn polówó fún ni. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ sọ wá ríbi tọ́rọ̀ dé dúró báyìí torí bí n ṣe ránṣẹ́ kú kí fún gbogbo èèyàn nu àwọn òsì ní kú kan tá kù àfi tóun ọba mọ̀ nsọ lọ́rùn bíi alóku bó ti wá rí àní dìtì ọmọ ẹranko gíngín à wà péjọ à ṣèpàdé lórí ọ̀rọ̀ rẹ̀ à ń mọ̀wọ́ tá a bá fi jẹ́ fọkàn ara rẹ̀ bá ní kò sí tí ó ṣe. Mo ti gbọ́. bó ti rí inú mọ́ ọ lọ bàbá wa lẹ́ran oníwo ní ọkàn yẹn ṣé bí ìmọ̀ràn gbé tiẹ̀ wá ni. Ó sú mi o. Ẹ ṣeun ìyá wa. Ọ̀kàrẹ̀ ó dàbọ̀. báńkà ọmọ mi wọ́n gbọ́ o. lẹ́ o. Dáadáa. Kò sí tọ́mọ yìí tí ẹ fira rẹ̀ pé ọ̀dà kò burú. Kẹ̀kẹ́ olómi tútù mo mọ̀ rí bá o. Ikú mọ́ pa wá. Kárùn mọ́ ṣe wá. Àmọ́ o, olùtọ̀nà mi, ọ̀rọ̀ kan pé mi ló kan àyà fúkẹ́fúkẹ́. Ẹni ń sí àwọ̀. Ẹ sí àwọ̀. Ǹjẹ́ bí mo ṣe dáa tó lọ́mọbìnrin tí mo rẹwà tẹ́gan ní ẹ̀
èmi gan wo jígí mo rí pé mo rẹwà lóbìn tó yẹ mọ́ ládé lórí olùtọ́nà mi ó wù mí ládé orí. Àṣàkẹ́ ọkàn rẹ balẹ̀ fúnra ara ọkọ ẹ̀ ni ó fẹsẹ̀ rìn wá bẹ́ẹ̀. Fúnra ara ọkọ mi ni ó tọ̀ mí wá bó bá rí bẹ́ẹ̀ wọ́n túbọ̀ mọ́ dúpẹ́ lọ́jọ́ gbogbo nígbà gbogbo. Àìlá ọ̀rẹ́ mi Elédùà ó kú sí ọ lọ ó bójú eré pàdé ó bá ń padà wá sínú ìlú wa ẹ̀sìn ló gùn wá. Elédùà ó sìn ọ lọ ó bójú eré Ọlọ́run pàdé. Àìlá gbogbo ọ̀rọ̀ yóò sọ yẹn rí gbúrú ń jẹ́ kó máa sọ̀rọ̀ báyẹn ni pé torí ìmọ̀lẹ́ ọ̀rẹ́ yìí wà láàrin wa ó kò fẹ́ kó jẹ́ pé ń ṣe mo máa ronú òun rè jẹ́ kó má sọ bẹ́ẹ̀ òun pé ńgbà yìí bá máa padà wá sínú ìlú yìí òun pé ń ṣe máa gbẹ́sìn wa ìgbà yìí mo wà níbí gan-an yìí mo ń ṣiṣẹ́ lójú méjèèjì owó mi kò ra kẹ̀kẹ́ débi pé máa rẹṣin níbi yìí mo ń lọ kó mọ ohun máa bá líbẹ̀ ohun rè Àyìnlá yìí ti sùúrù ọ̀rẹ́ mi ohun rè ìlú yọ ọtí mọ̀ mi mo ń ṣiṣẹ́ mo ń ṣàgbàro mo ń ṣe gbogbo ohun mo ní náà kọ́ mo fẹ́ kókó láàrin ìlú yìí ibi mo wá ń lọ lẹ́ẹ̀sẹ̀ yìí. ibi tó ń lọ ó bójú eré Elédùà pàdé Elédùà ó sì tẹ́lẹ̀ dì ọ́ lọ́hùn bó bá yí padà wá sínú ìlú wa mo ti sọ lẹ́ẹ̀kan kútúpà. Dẹ́mi náà mọ̀ wá pé ọ̀rẹ́ mi dé o ọ̀rẹ́ mi dé o lóògùn wa bá wa nínú ìlú ìlágbára Elédùà ẹ̀sìn. ìyá ọmọ lọ́la fi ń ṣọlá àdúrà yé mi ṣe sílédùà rẹ pé ibi mo lọ yẹn kébi ṣáà má pa mí nígbà yìí bá ti ń ro oúnjẹ jẹ ìyí tó kù fúyẹ́ o Elédùà bá dẹ̀ ìṣòwò ẹ̀ sí bó dẹ̀ jẹ́ kẹ̀kẹ́ rè ṣòwò ẹ̀ àmọ́ ń ṣe kẹ́ ẹ̀ bá ń bẹ lọ́hùn ẹ̀pẹ̀ kélédùà má fìyà jẹ mí torí bí mo lọ yìí ń kò mọ́ o. ibi tó ń lọ mọ̀ pé Elédùà ó tẹ́lẹ̀ dì ọ́. ọkọ ni má jẹ́ kí n tún gé o má jẹ́ gé o. gbogbo ohun mo ti gbàgbé wọn tún jẹ́ ìrántí báyìí o. akọni iṣẹ́ yìí mo bá bàbá lukú ṣe gbẹ̀yìn kó ìgbówó lọ́wọ́ rẹ̀ o. Àyìnlá ó dá ìrìnà kù sáyé rẹ̀ ò fẹ́ bàjẹ́. kí ló dé. kíngò ni tó ṣe fìlà bí fìlà olórí burúkú yìí ó wà mẹ́rin ẹ̀ta ṣé orú orin tó ń kọ fún yìí ní bá ń rìnrìn àjò nù ṣé ohun ọ̀pọ̀kù ni wọ́n ń kọ àrìnà kò fún ni. kò ń ṣe bẹ́ẹ̀ látà ní ká sì ń lọ mo dẹ̀ ní kí n dágbére. ló wá mú pé ó dárìnà kó dojú àlà olórí ibú ọ̀rẹ́ ni ẹ́ olórí ibú ọ̀rẹ́ ni ẹ́ kò sí ní dàgbọ́n tó ṣe fìlà bí fìlà tí olórí ibú. pé odù tó lọ sí odù pẹ̀lẹ́ ni wọ́n ti wí kan odù bá ní mí wọ́n rí sí àìsàn ọ̀gá àgbẹ̀ àṣàkẹ́tàn mọ̀ àbẹ̀wò àpẹ̀lẹ́ ní mí wọn yìí bínú àbí. àmọ́ ìyá wa ẹ fi sọ́kàn ẹ má gbàgbé. ó dáa ó ṣeun ọmọ ọlá nǹkan ò ní sẹ́yìn rẹ̀ pẹ̀lú wa rẹ̀. ẹ̀yin àmì wa ni. ó ìyá wa. ẹ̀kọ́ sì mọ̀ bí. ìbínú ẹ̀wẹ̀ àfẹni tó bá kọjá ìyá ara ẹ̀. ẹni tó bá wá fọwọ́ padà ní lójú ńkọ́. yóò rí ìbínú Àṣàkẹ́.
Àṣàkẹ́ obìnrin ọkùnrin gbogbo tó bá ṣe é lẹ́yìn àṣegbé ni. Bẹ́ẹ̀ni àṣegbé ni. Ẹni bá fọwọ́ padà rẹ̀ lójú kọ́. Ikú ni kì í ṣe. Ẹsẹ̀ mi o! Ẹsẹ̀ mi o! Màá jẹ́wọ́! Ẹsẹ̀ àánú mi máa jẹ́wọ́ o! Ẹsẹ̀ mi! Ọ̀rẹ́ mi àgbà mi o! Màá jẹ́wọ́! Ẹ dákun! Màá jẹ́wọ́! Èmi kọ́ lọ́sàkẹ́! Mo ń parọ́ ni! Èmi ò dára yín náà. Ẹsẹ̀ àánú mi o! Àṣàkẹ́ tó dára rẹ̀ kéré. Àṣàkẹ́ kó tó jáde. Mi ní kankan. Irọ́ ni mo ń pa o. Ẹsẹ̀ mi o. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ ọ̀la. Mi ní kankan. Bọ́ ọba ilé jẹ́sẹ̀ ní mú irun ẹ̀bùn ẹ̀ kàkàkà báyìí. Lémi náà. Èmi ọmọ bí n ti tan àwọn ọ̀rẹ́ mi gba òkè odò lọ ní tọ́jú bá pa. Tí o bá ti rí mi, mọ̀ kì í mẹ́sàn-án mẹ́wàá bí ẹ tó ti ṣe ìyá mi kọ́ lójú ẹ̀. Ìyá wa, ṣé kò ju bá ń lọ? Jù bẹ́ẹ̀ náà lọ. Bẹ́ẹ̀ dẹ̀ mọ̀ mi náà abúlé wa. Èmi àkànjú olófòfó. Àwọn olófòfó jẹ́ ní kò jẹ́ dáadáa. Ibi ẹ kò ràn mí dé, wọ́n jẹ́ kọjá bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ ń tún sọ ilé yìí. Wọ́n tún mú àwọn sọ̀n gbé mi. Wọ́n tún mú wọn kọ́. Àjọ máa ṣiṣẹ́ náà ni. Ṣèbí kẹ́mi ṣáà ti máa kí mẹ́sàn-án mẹ́wàá. Tọ́ ọba wa fi jẹ́sẹ̀ kọjá bí mo ti rán ọ. Oyè mi. Òbí ẹ báyìí. Àgbo kójú bá yẹjú ìyá wa. Ìní kankan. Tẹ̀lé ọkì. Bẹ́ẹ̀ni. Gbogbo ọlọ́run ẹgbẹ́ o. Ẹnikẹ́ni tó bá béèrè mi láti sìn lọ mo fẹ́ sùn mo fẹ́ ràlejò kankan. Ìwọ. Káàró lè bá lè mi ṣé ò sí o mo ń gbóhùn ẹ̀yìn àtolóyè ọ̀tún kíkan látàárọ̀ ṣé ò sí o bàbá. Ó sí iṣẹ́ tí ìṣe tèmi ni wọ́n fẹ́ gbé rán mi wò sí ní lọ bẹ́ẹ̀ ni gbàdàdà mi gbàmọ́dà mi nú ẹ̀gúnṣe lójú ìjà ni àbí lójú aré orò mọ́ sọ́kò sórí tí mo mú lọ wọ́n sọ ẹni tí ọba gbátàrí ẹ̀ lẹ̀ wọ́n sọ lógún lùtú láwùjẹ àbí kí n fi dàrọ́ fọ́ lórí dànù wọlé kọ̀kọ́ kí ló dé sọ̀n tẹ́tí gbogbo táwọn èèyàn bá mi sọ ni iṣẹ́ tí mo gbé fún ọlọ́dẹ yìí ọ̀tọ̀ kí n yí lù ọ́ bódi láàjìn kó o ti gùn yẹn fún mi lójúmọmọ n tó wà fún nù. Ìwọ ẹran tó yìnbọn sí lánàá lọ rèé wò dáadáa kó o gbé a kárí nǹkan jiyàn. N kò jẹ́ pé látijọ́ mo ti ń rìn kò pàdé èèyàn kankan. Èèyàn ní. N kò mọ̀ pé èèyàn ní ìbéèyàn bá rí yín lè mọ̀ pé èèyàn ní. Abúlé ọlọ́nì ni mo lọ kò dẹ̀ jẹ́ mọ́bí tó ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ bá dé kórìíta mi, ẹ máa yà sanwó tì. Ẹ jìnnà síbi. Bí mo ṣe ń lọ lẹ́sẹ̀ yìí, màá rí kòríta kan. Nígbà yẹn bá wá dé kòríta yẹn, màá yà sàpọ̀tún. Ìyá wa ejò mo fẹ́ béèrè kankan ẹ̀ má bínú o. Ṣé pé kì í ṣe pé bí mo ṣe ń lọ lẹ́sẹ̀ yìí, màá dúró èèyàn yìí má dàbí ti yín báyìí. N kò ní rí èèyàn má pàdé tàbí ti yín báyìí. N kò rí èèyàn yìí má jà. Ṣé ìyá wa? Ẹ ṣé o. Ẹ wo ẹ̀yin èèyàn mi kòun ní ó ń dùn yìí ká mi bẹ́ẹ̀ ni jàre fọmọ pé má fọkọ mi dáná ọjọ́ kan báyìí là ń gbégbégbégbégbé ó ti dá lẹ́ẹ̀mejì ẹ̀kíní ẹ̀sàkẹ́ pẹ́bẹ ẹ̀kejì pẹ́bẹ ẹlẹ́kẹta màlẹ́ lẹ́yìn ó wà ní kòun ní gbégbégbégbé má fọkọ mi dáná kí ni ẹ ṣé mo pa wo làwa ni
ẹni bá ti ń ṣe gàrà olóṣà ṣé mo pariwo ni. tó wá yẹ kí ọ̀gbẹ̀rì Àṣàkẹ́ kó máa ṣàwáwo gbọ̀ngbọ̀n. kò bójú mu. ẹ wá wò ìjọ abáríbi báyìí ó ní bí wọlé lónìí ni kò ní dọ̀la. ṣe rí bí ọba wa bójú mu ó ti kọjú sí wa àti ta wọ́n bá kọ̀yìn sí wa àwa náà yìn á dì lọ́fà ó ti wá káwa nìkan báyìí. ẹ jẹ́ àtọ́jú Àṣàkẹ́ yọ̀dà. ó dà boko bá jìn. ìyá èkó kátẹ́yẹ tí mo àtẹ́yẹ abáríbi ni bí wọlé. ọ̀kàrẹ̀. Obìnrin bí iná, ẹkùn ọkọ̀ òkè. Bọ́jọ̀ bá rọ̀, ìrìn ògbọ́dọ̀ sẹ̀. Ẹran iwájú ẹgbẹ́. Èrò ẹ̀yìn ẹgbà. Nǹkan ò ní sẹ̀mí. Àṣẹ. Kí ló dé tẹ̀ ń pè mí ń pè jàyà? Ìyá wa, ẹ lálejò náà ní ká pè yín bọ́ta láti yẹ̀wò. Olóyè ọ̀tún. ìyá wa. Ìyálọ́jà. ǹjẹ́ o. Kà á sí nǹkan o. ó sí ọmọ orí rẹ̀ fòdànù ìyá wa nínú ìlú wa eku òkè bí eku ẹyẹ òkè bí ẹyẹ ọmọ èèyàn ò fọhùn bí ọmọ èèyàn. ó ṣe wọ̀. gbígbẹ ni wọ́n fi ń nù ìyá wa iná mú kí kábíyèsí ní kí èmi àti olóyè ọ̀tún ká sáré dé àyìn. ìyá wa tẹ bá ń wò mí ẹ rí i pé ìyìntẹ ìrántí wọ bàtà tí fi sáde ẹ̀yà yìí kábíyèsí ló rán wa sí yín. torí pé aṣòrókò ó ti pàrókò sí wa láàfin o ó lóun fẹ́ wá kógun jàdú ni o. lẹ́yìn òkè ẹ̀yin náà ní kábíyèsí fi ní ká wá bá yín o ẹ̀yin lè gbà wá o. ọ̀rọ̀ náà gba bàtà lẹ́sẹ̀ olóyè ọ̀tún. Àṣàkẹ́ obìnrin bí iná ẹ̀kú ọkọ̀ òkè. bọ́jọ̀ bá rọ̀ ìrì ò gbọ́dọ̀ sẹ̀. ará iwájú ẹgbẹ́. èrò ẹ̀yẹ gbà á. àmẹ́wàá mi ó rèé o aṣòrókò ti gbómi ìjàkaná wọ́n bá wò èmi Àṣàkẹ́ mo wà nínú ilé ẹ̀rù ara mi ń bà mí mo wà lẹ́ẹ̀dẹ̀ mi mo ń gbúrò ara mi lákọ Àṣàkẹ́ tún ti dé ẹ̀yin sábẹ́ mi ẹ̀yin àmẹ́wà mi ó ti gbómi ìjàkaná wọ́n wà bá bẹ̀ wò. olóyè ìyá wa. ẹ máa lọ. ká máa lọ. wọ́n pẹ́ mọ́ ọ lọ. ẹ ṣiṣẹ́ kí wọ́n tún dún lẹ́nu. ẹ wo ẹ túnra mú. ogun ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ni ọ̀sọ̀rọ̀ kò lè kọlù mi ó ṣe wọ̀ ẹ wọ̀ ẹ̀yà mẹ́wàá mi nǹkan ò ní sẹ̀mí. àṣẹ. ẹ tó ara dì kẹ́ ẹ dúró kàkà ó ti gbọ́ mi ìjàkaná wọ́n bá fẹ́ wò tá a bá wá lájẹ́ tàbí jẹ́ a wà gbé kaná a wà jó olóògùn a wà jùnú àgbàdá a dáná àdó jámọ̀ a máa fi físà bàbá pé wọn ò ní pé lọ. go action. bẹ́ẹ̀ ni dẹ́tù bá rómi àgbàdo ariwo tó bẹ́ẹ̀ ni wọ́n ní ìwé ni wọ́n ṣe wọ́n bí tó wà náà bẹ́ẹ̀ ni wọ́n gbà tí wọ́n ti bọ́. ayé tí mi ìyàwó ohun tí mo pè ọ́ fún arákùnrin ààrẹ ni àlejò mi sì ni ó kàn wá láti inú mi látọkàn mi pàápàá dẹ́kọ̀ kùndùn ara mi pé kí n kàn sí lóore yóò mọ̀ bá wa gbé látòní lọ ọ wà bá mú wọlé báyìí ọ bá ń fún ní jíjẹ fún ní mímu ẹ wọ àwọn aṣọ nínú ilé fún kẹ pàyídà fún ẹ bá ń tọ́jú rẹ̀ kẹ́ ẹ fà á mọ́ra nínú ilé o ẹ sọ́dọ̀ ọmọ nínú ilé kó ṣeré pẹ̀lú gbogbo yín gbogbo ń tọ́ ọ bá fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ ọwọ́ tó mi nínú ilé inú bí n bá sí ilé pé ọba aṣọ ń tọ́ ọ bá fẹ́. lọ́wọ́ mi torí mo láwọ̀ tọ́jú yín lára. ẹnu rẹ lọ́wọ́ ó dáná yẹ wá gbogbo ń tẹ̀sọ́ pátá ni mo gbọ́
àmọ́ ṣé. gbogbo ń tó fẹ́ sọ ló yé mi ojú inú sì làgbà á lò kì í ṣalábọ́dé. tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹ wa máa ṣe ń tẹ́ ẹ yàrá kan yìí. bá ń fún ní jíjẹ ní kíá. yóò jẹ tí ó yóò bá kún ṣèbólà bá ṣe tó ní lọ́dẹ̀ ìyá wa gbàyàn yìí. kò máa ń jẹun tó pọ̀ náà. kò máa ń jẹun tó pọ̀ èdè wo ló wà ń báyìí kò máa ń jẹun tó sáà ní tó ń bẹ̀. ẹ ṣeun ya wa. kódà oore ló pè ìkà pé. ọ̀rẹ́ mi ṣé nítorí rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ káàkiri nílùú ní ìṣeré ẹ lọ́dọ̀. ọ̀rẹ́ mi ṣé kò wá tó ń torí ni ìwọ náà mọ̀ pé mẹ́ta ni wá tààrin nítorí ọ̀rọ̀ òdòdìyàn ìlú yìí ìkọ́nú wa ti kú kí wàá ní ìwúrí mi tí mo fẹ́ máa rìn káàkiri nínú ìlú ọ̀rẹ́ mi. pé àwọn àgbà máa ń pọ̀ bàjẹ́ ikú tó ń kojú ka ẹni ìwé ló ń pa fún mi ọ̀rẹ́ mi. òdodo ọ̀rọ̀ ló kúkú sọ ọ̀rẹ́ mi. láàrẹ̀ ni ọmọ yóò dáa fún yín gbogbo ń tẹ̀ sọ pátápátá ni mo gbọ́ ẹ̀lẹ́ ẹ̀ dàgbà ẹ̀ sóríire ọ̀rọ̀ ọlọ́gbọ́n ní jáde lẹ́nu yín ọ̀rọ̀ làákàyè gidi ńlọrọ̀ tẹ́ ń sọ torí pé ìyẹ̀bẹ̀rù ní tọ́jọ́ ikú tí ń pojúgbà ẹni òwe ní ń pa fún ni lóòótọ́ àmẹ́yìn ò ní bá kúkú ọ̀wọ̀wọ̀ ẹ̀yin kété báyìí ò ní bí sẹ̀ ibi ọmọ sẹ̀ lẹ́yìn yín ni ẹ ní bá wọn rí ibi àtẹ̀mí náà ẹ wò ẹ fọkàn ara yín balẹ̀ pàápàá ìwà àjọkẹ́ wọ́n mọ sọ pátákóró wọnú àdó kan kì í gbọ́mọ inú ẹ̀ wò bíi tèmi kọ́ ò àtàkóró wọnú àdó tèmi ń gbọ́mọ rẹ̀ wọ́ torí pé bí mo ṣe ń jáwé mò ń já tọmọ mi mọ̀ bí mo ṣe ń wo àgbò mò ń wa tọmọ mọ̀ bó o lè ku àgọ́ mi ọ̀sẹ̀ wa kọlà tí ò ní dénú ọmọ ẹ̀ Olódùmarè ń bẹ lẹ́yìn wa ẹ̀yin ò ní bá kúkú ìyà kan ẹ fọkàn yín balẹ̀ ṣé rí gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ ní ìlú iná ìwọ̀nba péréte ló kù Elédùà ọba fòpin tó dáa sí ṣe ti gbọ́ ẹ mọ́ bẹ̀rù kò sí bẹ̀rù fún yín bẹ́ẹ̀ ṣe rò náà dáa o torí ẹ̀kẹta yín ẹ wò mọ̀ pé yóò dùn yín kò rọrùn ó dùn èmi gan torí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ti mọ́ra yín láà báyìí àmọ́ àmọ́ rí bẹ́ẹ̀ náà bó ṣe yan ti ẹnu ẹ̀yin ò ní yan tí ọ̀dà o ṣe ti gbọ́ ẹ káre láì èmi náà ń jáde lọ ni n ò ní pẹ́ dé. kí ni bẹ́ẹ̀ kò sí nǹkan kan níyì ó tẹ̀ bọ̀ wọ́ bí nǹkan kan bá dúnmọ̀ ọ̀hún mẹ́ni ń bí báyìí. bájínátù ní okòólógún. ó yé ọ. bàbá o bẹ́nikẹ́ni níyẹ̀wò gbogbo wọn ti fẹsẹ̀ fẹ́. bẹ́ẹ̀ni àbá kankan oromọdì ẹwọn ò máa wò di ìyá ẹ tó máa jẹ òṣèlú fi ṣe é bàbá. ẹbí tẹ wá kó nǹkan. bàbá ìgbà lásán ló kéré wọn nínú ilé. bẹ́ẹ̀ni bàbá. ẹ̀sùn mọ̀ èyí ò ní pé wọ́n gbọ́ kìràkìtà àjànàkú wọ́n lọ rí yàdá. bẹ́ẹ̀ni bàbá. bàbá ta ni ó fi kókó palábà. kò sí sàlàyé. wọ́n ṣe é ní. lẹ́mi àsòro kò ọkùnrin bíi ogun. ẹ wá gbọ́ o ní báyìí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ gbóhùn àlòrí o ẹ wá wọnú ìlú wọn lọ báyìí kí ẹ lọ rí kó kékeré ẹ kó gíga tẹ ẹ bá rí dúdú tẹ ẹ bá rí àyìnrín ẹ kó wọn. ìyẹn ò dá bàbá. àṣẹ ti gùn. ìyẹn ò dá bàbá. àṣẹ gùn ẹgbẹ́ fún mi pé àṣùwò kò fẹ́ jalè. tí yóò ta ni. ayé yín bàjẹ́ po. tí yín ti yẹ. tí yín yẹ kọ́. tí yín yẹ lù. yín yóò ta ni. ẹ kẹrù akẹ. owó tó wá padà. àwọn ni mo ta gbọ́. ọ̀tajà láwìn kà á dà fún ọ nígbà tí wọ́n tajà láwìn kí ló fẹ́ ká jẹ. ìyẹn ló túmọ̀ sí pé ebi ní pamọ́nàmọ́ná kú ebi ní pàbọ̀ rẹ̀. kọ́ á fún bàbá rẹ̀. ẹyìn kóró gba lẹ́nu rẹ̀. ọwọ́ pálábà rẹ̀ ṣèbí lónìí. ọkọ̀ mi lónìí ọkọ̀ kú
gbà aṣòrókò ikú pọ̀ lónìí. padà. níwájú àwọn àbórí ẹ̀ ti yí o ṣé kò mọ̀ pé lọ́jọ́ tó a pínlẹ̀ fọ́sà ọ̀la la pín kẹrin odò la pín kan níbínú ìdí wẹ́wẹ́wẹ́ la pín kan olú ọ̀dọ̀fin èmi olú ọ̀dọ̀fin ọ̀rẹ́. padà kótó ìjà tí mo ti ń jẹ yẹn ọlọ́gbọ̀rọ̀ ọ̀run kò dá lásọrí ọlọ́gbọ̀rọ̀ ọ̀run ò dá lásọrí ìjà tí mo ti ń jọkà olóògbòrò fẹ́ wọn dá lẹ́wọ̀ ìjà tí mo ti ń jọ orógbó ògbólógbò babaláwo ò lè béèrè ìjọ mo ti ń jalè kí ṣe mo dẹnu ọ̀nà rẹ. èmi ọ̀sàkẹ́ wá ṣẹ́kọ́ sí ìwọ̀n òbí ọ́ mo látẹ̀lé ọwọ́ mi ọ̀tún ibà àtẹ́lẹsẹ̀ òsì mi ibà ẹ̀yin àpapọ̀ ẹlẹ́yẹ mo ní sọ̀rọ̀ kò gbọ́jọ́ kú lónìí ẹ bá ń sọ fún kó gbọ́jọ́ kú torí kọ́sẹ́kọ́sẹ́ ni tì lákọ̀ọ́sẹ́ sọ̀rọ̀ kò gbọ́dọ̀ mo náà fẹ́rẹ̀ wọ́n abọ́lẹ̀ kílẹ̀. ọkọ̀ akọ́lẹ̀ mọ́ wọ́n yọ. ẹgbẹ́ ìmú rẹ̀ rẹ̀ dúró wọ́n lọ. dúró. obìnrin mi yọ ẹ̀kú ọkọ̀ òkè. bẹ́ńjọ mẹ́rọ̀ ìlú mẹ́rọ̀ sí. ara wá gbàgbé. ẹrù ẹ̀yìn ẹgbà. kò sí dúró. ó jẹ gbogbo olùsọ̀rọ̀ kọ̀ọ̀rún. àkúdùkú yín lọ́dọ̀ ọ̀run. obìnrin mi iná ẹ̀kú ọkọ̀ òkè. bẹ́ńjọ mẹ́rọ̀ ìlú gbọ́dọ̀ sẹ̀. ara wájú ẹgbẹ́. ẹrù ẹ̀yìn ẹgbà. mo jẹ́ ẹ̀yìn ọmọ mi nǹkan ò ní sẹ̀mí. àṣẹ. Adẹrun. ìyá wa ọkùnrin lè ń ké sí. wọ́n rán sí ọ̀dájú. ìyá wa iṣẹ́ tí mo mọ̀ jẹ́jú láyé mi nu ìmọ̀ṣẹ́ mi jẹ́. ẹgbẹ́ kò mí èyí bára pàkìtì pàkìtì èèyàn lélẹ̀ yà bẹ́ẹ̀ pọ́gí kó wá wọ́ sùsù kó mọ̀ dẹnu kó èmi Àṣàkẹ́. ó dẹnu kọkú bẹ́ẹ̀ ni ó dẹnu kọkú. Adẹrun dàgbàsókè ó yá mú èpo ogi rádaràda tó kára rẹ̀ kéèyàn mo lọ bó pinnu kó síjú sọ́ọ̀rùn fún wákàtí méjì pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìyá ni kò fi jẹ́ báwa yá kókó ọ̀fọ̀ lára rẹ̀ Àṣàkẹ́. ìyá mi ló mi ní ṣé tí mo mọ̀ jẹ́ jù láyé mi. obìnrin bí náà ẹ̀kọ́ ọ̀gbọ̀gbẹ̀ kúrò mọ́rọ̀ ìlú ọ̀gbọ̀dọ̀ sẹ̀ ara wọn gbẹ̀gbẹ̀ Àṣàkẹ́. nǹkan ò ní sẹ̀mí àṣẹ. fẹ́nisẹ́pọ̀ oníbìrẹ̀sà nínú nílé bàbá tó bí mi lọ́mọ. Àṣàkẹ́. ìjà wa wọ́n pinnu tán tí ẹ ti bá bó ti ṣe wà olórí ibú àyẹ̀fẹ́ máa ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ìjà wa. olùtọ́nà èsè kí ló dé tẹ́ ẹ pè mí ń pè jàyà. Àṣàkẹ́ ò pásá rẹ̀ òkúra pásá jóná adé orí rẹ̀ lórí kí wọ́n lọ pa. adé orí mi. ẹ wọ adé ló lọ pa ọ́ mọ pa wọ́n yìnbọn o. olórí ibú ara rẹ̀ ó yá sí ojú ẹ̀ sókè dáadáa jẹ́ kí ẹyin ojú rẹ̀ kó máa wo sánmọ̀. ó máa bàjẹ́ o kí ní burúkú tó gbé sábẹ́ yìí ó rí ibi kankan tí bọ̀ wọ́n fẹ́ ti bọ́ abẹ́ ìyá wa ó ní sórí rẹ̀ ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. àìlá ẹ mélòó mo pè ọ́. ẹ wo èmi kò ká o mo jáwọ́ pé bẹ́ẹ̀ ṣe ń pè mí rí mo dání lóhùn o. àwọn àgbà bọ̀ wọ́n nítorí ká má bàa jìyà ńlá ṣe yá má jìyà lọ́fà torí ká lè jèrè ọmọ lọ́jọ́ alẹ́ ńlá ṣe tọ́jú ọmọ o gbọ́ pé ara ìyá rẹ ò yá tó wà lórí ìdùbílẹ̀ àìsàn ó wá ṣe tí ọ̀gbọ́n yìí ó sì bí ibi wò bẹ́ẹ̀ dákun tí ò bá wá ní àwọn àbúrò báyìí ká mójútó ṣé kó má kú sórí àìsàn náà ló fẹ́ ni àìlá. ẹ wò ṣé ọ̀rọ̀ yẹ́ ẹ̀ ń sọ yìí ó ń pàjù tèmi lọ èmi kò mọ̀ pé wọn ẹ̀rọ bá mi sọ̀rọ̀ yìí o màá ti wí yín pé n kò sì lé o nígbà yẹn ń para ya mi kò yá n kò yọjú sí ẹ jọ nígbà yẹn aláàárẹ̀ bá wà lórí ìdùbúlẹ̀ àìsàn
ṣé ká wá máa kẹ́sẹ̀ lẹ́sẹ̀ ká má lọ jókòó mẹ́ẹ̀ tóun lè má ra ẹ̀rẹ̀ ìyá yìí ó jẹ́ kí n mọ̀ ìyá mi kò fokó lẹ́mí ìyá mi kò ní léyìí máa jogún ṣé àgbàwọ ẹ̀kọ̀ọ̀kan yìí mò ń ṣe ìyí mo fi ń jẹun ṣé kí n tún fìyàn lẹ̀ kí wọ́n lọ jókòó tì wọ́n ṣé ń gbà bá débẹ̀ ṣálára rẹ̀ máa pé kó mọ oúnjẹ wá ni. tèmi kára wọn ti akíndé gbọ pé Àyìnlá o ara àyà rẹ ó ti yá o kádẹ sọ pé àdùpẹ́ o ìjọ ìmọ̀lẹ́ ní nǹkan kan kí n ra wà fún wọn oúnjẹ wọn ọmọ rẹ yẹn kí ni kí wọ́n ti ti ń gbà yàrá wọn kó yà. Àná dákun tí ò bá wà ní àbúrò tí èmi wà nítòsí ọ̀dọ̀ rẹ̀ nǹkan náà. ìgbà yẹn dẹ̀ ti wà níbẹ̀ nǹkan. Àná ó tiẹ̀ wá dá ọ̀gẹ̀dẹ̀ wo kòkó yé tán ó wá digi burúkú ó wá digi tí a gbọ́dọ̀ rí mọ́ ó tẹ̀ dá sọmọ nìwọ yìí òun sọmọ. ẹ wo eléyìí ẹ̀rú yìí ti pọ̀ ju ó ti pọ̀ ju fẹ́mi o màá wojú yìí. ó wà náà mi. kí ni kò lè ṣe báyìí sọ ṣe bá mi sọ yẹn ṣáà rẹ̀ bí mi ni. ayé sọ gbogbo ẹ̀ sì ń gbé ẹ̀mí ẹ jẹ́ kó wájú mi jàre báyìí kò wà lẹ́mìí àlọ́ yìí ẹ̀yin rẹ̀ bí mi lọ kí lè lè. ẹ jẹ́ bí mi sílẹ̀ jàre ẹ fi mi lẹ̀. ó sọ ọmọ yìí o. Àná. ó ti ń tẹ́gẹ́tẹ́gẹ́ ó máa lè á dáadáa. ìyá ńlá ó mà ṣara gírímọ̀ ní bó wàá ní báyìí búrú tiẹ̀ kù sí gan ẹ̀gbọ́n mi lójú àmàgbà mi. ìwọ ló jèrè ọmọ rẹ agbára Ọlọ́run ò ní jèrè ọmọ rẹ ní ọ̀sẹ̀ ànádé ọmọ rẹ dé. ó ṣe sí ọmọra mi ò yá ó bójú wẹ̀yìn láti jó yìí àná kí ni mi ṣe ọ́ ó sì gbọ́ para mi ò yá tó lè bójú wẹ̀yìn mọ́ mi àná. ẹ wò ìyá mi ẹjọ́ yẹn wí pọ̀ jù ẹ̀yin yàrá yín kò yàyẹ̀ tó ń wíjọ́ yìí tó báyìí ẹjọ́ yẹn pọ̀ jù ṣe bọ́ pé n kò wá wò yìí ẹ̀dẹ̀ ràn yàn sí mi òun náà lè jẹ́ kí n wá ṣé mo dẹ̀ ti wálẹ̀ ẹ̀sẹ̀ yìí èdè yẹ kẹ́ ẹ̀ rojọ́ mọ́ kára yín ti yáre. kí lè ṣe ẹ̀tún ti bẹ̀rẹ̀ ẹ wò ń kò pẹ́ tí ń ṣe o ṣẹ́yìn rẹ̀ ya mi yìí kò bá sọ̀rọ̀. o ti fẹ́ lù mí àbí ṣé o ti fẹ́ lù mí ni. ìyẹn wá ń gbà yẹn mo lù yìí ṣé ń gbà yín bá ti sọ̀rọ̀ ń ṣe mo dẹ̀ lù yìí. ọ̀rọ̀ tó o sọ kò jẹ́ gbá lọ. ẹ jẹ́ kí n bá ya mi sọ̀rọ̀ o torí ẹ̀ ṣe tí ń re mo bá wá bí o. ìyá mi mo bá sọ̀rọ̀. yóò ṣe wá wò ìyá rẹ kẹ́kẹ́ lásìkò. ó yá o. ẹ wò ìyá mi ẹ má dẹ̀ fẹjọ́ tèmi sùn yàn mọ́ o ẹ má fẹjọ́ tèmi sùn yàn mọ́ o ẹ má gbèmí gùn yàn o ẹ má gbèmí gùn yàn o ẹ̀yin tí wọ́n rẹ jọjọ́ mọ̀ ya o ẹ̀yin rẹ bí mi o àwọn kọ́ rà bí mi o bàbá mi ti kú o bàbá mi ti kú o. o ti ń pe o ti ń pe ẹ̀rì wọn kó bá yẹ pé ṣàwọn aṣáájú yín lọ torí yín gbà bá bú wọn sọ́dọ̀ ẹ̀sẹ̀ yín ṣàwọn ajá wọn jẹ màá jẹ́ yín jẹ́ ni o. tó bẹ́ẹ̀ ìyá mi mẹ́tàlá rẹ̀ ò tó bẹ́ẹ̀. ẹ wò elédùn àjẹkára yín yá ṣe bẹ́ẹ̀ yín náà mọ̀ pé n kò jogún ilé lọ́wọ́ yín n kò jogún oko ibi ìmọ̀dé dé yìí ṣé èrè máa bọ́ mi títí máa fi kú. nígbà yín bá tún wá jókòó tì yín lẹ́ẹ̀sẹ̀ yìí torí pé ara yín kò yá ẹ jọ ṣóhun rè má jẹ́ kára yín yá ṣé ẹ̀yin rè má má bọ́ mi bí mo ṣe gùn tó yìí ẹ wo ẹ jẹ́ kí n ra má ṣiṣẹ́ yìí mo ń ṣe níbi mo wà elédùn àjẹkára yín yá nígbà yín bá náwó lọ́wọ́ níbi mo wà bẹ́ẹ̀ni yín kò bá bọ́ ní o bẹ́lẹ́dù àbáwá pé kó kọ́yìn níbẹ̀. nǹkan ṣe ọ́ ni. iṣẹ́ ìṣeré wà lọ ẹ̀yin ló mọ̀ bá sọ̀rọ̀ ni. Àná. àyìnlá ogun olórí burúkú wọn rẹ̀ ń pè é. sọ̀rọ̀ ni wọ́n yìí. kí n ti yí sẹ́yìn rẹ̀ bí mi yan ẹ wò ẹ̀ṣọ́ rẹ̀ yín o ẹ̀ṣọ́ rẹ̀ yín o ńgbà yìí bá jẹ́ yín jẹ ara yín máa kọ̀ ẹ wò ìyá mi ẹ wò ìwọ̀n èmi kékeré ọba yín sọ̀rọ̀ ẹ má fi jẹ́ tèmi sùn yàn wá o ẹ bá yẹ kí mi wojú ti yín náà pàápàá o torí gbọ́ ẹ̀yẹ gbọ́dọ̀ ọ̀hún tẹ́ gbọ́dọ̀ ọ̀hún nísìn bàbá mi kò kú ṣé bàbá mi kò kú ẹjọ́ kẹ́yọ̀ kàn má ní mi lára o ẹjọ́ o èèyàn burúkú yẹn pé ẹ kọ́ bó ṣe yẹ iná lóhùn dáre. ẹ̀gbọ́n mi
ẹ̀gbọ́n mi sọmọ rèé. ṣé èmi mo bí àtàlà ṣé èmi mo fúnra ìgbà bí àmọ́ ní ìṣiṣẹ́ wọ́n lè lo oúnjẹ lọ́jọ́ gbogbo èmi ṣiṣẹ́ ènìyàn lọ́mọ kẹ́yìn mi lọ́jọ́ gbogbo síbẹ̀rẹ̀ náà láti fún mi. Àlá ó ti lọ. ọgbà jẹ́yìn pé ó ti tọ́ èmi mo fi inú mi gbé kò ní inú oṣù mẹ́sàn-án òǹkà sì kẹwàá ó sì jọ pààyàn mi lọ́mú yàyẹ bá ń jayé òní bá wọn jẹ́ èèyàn tó èkú bí ayé bá ń jayé òní bá wọn gbé nǹkan kan tí ń jẹ́ nǹkan rẹ̀ sí. ìyá ńlá ọmọ ò ní ṣètọ́jú ọmọ ó ti ń pọ̀ jù ìyá ńlá ó ti ń pọ̀ jù ọmọ yìí ẹgbẹ́kẹ́gbẹ́ ló ń kó yóò yí padà eléyìí pọ̀ o ò ní kú báyìí o ò ní kú báyìí o. òní wà kí sàkẹ́ ìyá sọ eléèrè ò ní burú bí ìgbà wọn nínú rẹ sani ọmọ tó wáyé wò mí. ẹ fi tàǹdà ńlẹ ẹ fi tàǹdà ńlẹ. ṣé ẹ ní kú báyìí òkú ọmọ ìyá ẹ̀yin náà lẹ jèrè rẹ ẹ̀yin náà lẹ jèrè rẹ. òkú ọmọ ìyá ṣe. wọ́n yìnbọn ajarun wọ́n yìnbọn ajarun ó yẹ padà mọ́rin jìnnà. nǹkan ti sẹ́ni. ẹ̀mọ́ mi ń dọ́dọ̀ kọ́kùn. nǹkan ti sẹ́ni. ìyàwó bíi bò. olórí mi ló pa. ẹ̀yin lè ní ìkẹjọ kú fún. ẹni pàṣẹ òfurufú pàṣẹ ajá náà. ajá ní òfurufú ajá jẹ. ìyàwó àwọn. ẹ bá ní bọ́lẹ̀ ní ọba àbúrò ní ó kọ́. kí ni ìyàwó àwọn wí. olóore bíi bò. olóore. ìyá wa.